àwa mi là bọ́lọ́dé sóde, àwa mi là bọ́lọ́dé sóde, àwa mi là bọ́lọ́dé sóde, òde ire, àwa mi là bọ́lọ́dé sóde, àwa mi là bọ́lọ́dé sóde, àwa mi là bọ́lọ́dé sóde, òde ire, òde ra wà mire, òde ra wà mire, ẹlẹ́dàá wa kó ṣọ́ wa bọ̀ o, ká má fẹsẹ̀ kàn pẹ́pẹ́yẹ ìbùsùnmi o, ṣóun fomi mi ṣeré, ṣóun fomi mi ṣeré o, ṣóun fomi mi ṣeré, òde ra wà mire, òde ra wà mire, ẹlẹ́dàá wa kó ṣọ́ wa bọ̀ o, ká má fẹsẹ̀ kàn pẹ́pẹ́yẹ ìbùsùnmi o, ṣóun fomi mi ṣeré. Mo tún dé lónìí o, èmi Ìyá Èkìtì parapọ̀ lálóhùn pé ọmọ olókè ló mòkè gùn, ọmọ èdú ilé ahún, ọmọ òkè kó má láyé tìlé ogun èdú ilé ahún pọ̀ mí lọ. Mo tún dé lónìí, gbogbo ẹ̀ followers mi lọ́tùn lósì gbogbo àgbáyé láti Nàìjíríà títí dé diaspora. Ìṣeun o, ìṣe o, ọwọ́ kì í fi sí àìmí, níbi gbọmọ wọ sàárè, níbi tọ́nà wọ bojì ọmọ. Ìṣeun o, mo tún dé lónìí o, bí ọba ti ń jọ náà ti àárẹ̀ mi lálóhùn pé, bí ọba ti ń ṣèkómọ náà ti àárẹ̀ mi lálóhùn pé, bí ọba ti ń ṣòkú àgbà náà ti àárẹ̀ mi lálóhùn pé, ibi ọba ti ń ṣe birthday ńlá fáwọn àgbàlagbà láti àárẹ̀ mi lálóhùn pé o Ìyá Èkìtì parapọ̀ aláyọ̀ kọ́ba yọ̀ ní ti àárín ni. Mo tún yá dé lónìí, ọ̀rẹ́ mi kan ṣoṣo, ọ̀rẹ́ mi rùn bí àkún, ọ̀rẹ́ mi kó dára, ọ̀rẹ́ mi kó níwà kó dá kó tutù bí àdàbà, onínú mímọ́, oníwà kó dára, ẹ sọjọ́ bí o, ìbá mi kí happy birthday o, ìbá mi kí Làbákẹ́, Mrs. Ajayi Ọ̀nàbúlé, Airat, mòrò kejì, mòrò múbọ̀, ọmọ Ìjẹ̀bú Òde, ẹ sọjọ́ bí lónìí, ìbá mi wish rẹ happy birthday o, Làbákẹ́. Ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà, ikú baálẹ̀ ọ̀rọ̀, wọ́n ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ kolokolo, ayé burúkú ní ìlú fún ọjọ́. Làbákẹ́, Airat, ọmọ rere, ọmọ alálùbáríkà, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún níjẹ̀bú Òde, ìbá mi kí Làbákẹ́ happy birthday to you. Wàá jẹun ọmọ o, wàá jèrè iṣẹ́ rẹ, àṣìta àbọ̀ ní bá ọ níbi iṣẹ́ ọlọ́pàá o, lórúkọ Jésù. Gbogbo ọba tí ń ṣe láyé lọ́wọ́ báwọn ṣe tọmọtọmọ, ọmọ rẹ̀ á dàgbà, ọmọ rẹ̀ á dògbò, wọ́n á dàgbà, fọwọ́ bá fi pé wú, wàá jẹun ọmọ Làbákẹ́. Mo ro mú bọ̀, mo rí ní kejì, Airat, ìbá mi kí happy birthday, ìbá mi wíṣì rẹ o, ọ̀rẹ́ mi dáadáa, ọ̀rẹ́ mi rùn bí àkún, ọ̀rẹ́ mi bí ọmọ ìyé mi ní, àbúrò mi rùn bí àkún, àbúrò mi bí ọmọ ìyé mi ní, ìbá mi wíṣì rẹ happy birthday o, ẹ̀mí rẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ó ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o, ó ní rárẹ̀ tó ṣe sí ohun gbogbo orin kan sí láyé lọ́wọ́ báwọn ṣe o. Èmi Ìyá Èkìtì parapọ̀ lèé kí ọ wí òkú ọjọ́ bíi òní o, ọdọọdún náà rórógbó, ọdọọdún náà róbì lórí àtẹ, ọdún ọ̀tún á túbọ̀ kún ọdún rẹ lágbára Ọlọ́run. Wàá fọ pọ́wọ́ àfẹ́rìgì jóbi o, igba ọdún kan lọ lò láyé. Èmi Ìyá Èkìtì parapọ̀ àti gbogbo èèyàn followers mi pátápátá, àti gbogbo èèyàn àbúrò mi, àti gbogbo èèyàn ọmọ Ìjẹ̀bú lápapọ̀, àwọn kí mi akí ọ o, títí dé gbogbo àgbáyé, àwọn kí mi akí ọ, happy birthday to you, Mrs. Ọ̀nàbúlé, Airat, Ajayi. Ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún ọtí, mo ti rí ẹ lọ́dún, màá tún rí ẹ lọ́dún kẹ́bọ̀ nínú owó, ọmọ àlàáfíà lórúkọ Jésù. Wọ́n ní rẹ̀ rà o, kidnapper, ẹni gbé ọ tọmọtọmọ, wàá jẹun bá o, jẹ gidi oúnjẹ ayọ̀ lọ, àjẹ títí dojú alẹ́ rẹ̀. Wọ́n ní dààmú o, lórúkọ Ọlọ́run alágbára inú gbàdúrà fún ẹ, ìṣẹ̀dá rẹ ní gbàbọ̀dé o, inú gbàdúrà fún ẹ. Wọ́n ní kékeré Ìjẹ̀bú o, owó ni, àgbà Ìjẹ̀bú o, owó ni, ẹ̀wẹ̀só o, kí lẹ́mí ṣe lóko tẹ́ fi dòru ọ̀gànjọ́ lẹ́gàn, ọmọ alárẹ̀, ẹ̀wẹ̀só, bàbá jẹ̀búrẹ́lé, ọmọ alárẹ̀, bàbá jẹ̀búrẹ́lé, ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o, owó ni, àgbà Ìjẹ̀bú owó ní gbogbo rẹ̀ o. Àwọn Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀ láti Kétu, bẹ́ẹ̀ ni, láti Kétu títí dé Kòròdú, bẹ́ẹ̀ ni, láti Ìkòròdú títí dé lọ pé dé Ẹ̀pẹ́, bẹ́ẹ̀ ni, láti Ẹ̀pẹ́ títí dé Ìjẹ̀bú Òde lúlu ọ̀rẹ́ mi àtàtà, bẹ́ẹ̀ ni. Bàbá Jẹ̀bú ṣeré relé, ọmọ alárẹ̀, bàbá Jẹ̀bú relé, ọmọ alárẹ̀, ọmọ Làbákẹ́, oró mú bọ̀,
ọmọ rere ọmọ lálùbáríkà, mo wá fẹ́ kí ọ lọ sílé àbárẹ o, mo fẹ́ kí ọ lọ sí Ìjẹ̀bú lúlé àbárẹ, kọ́ ọ gbọ́ báyìí bọ́bá kínú rẹ̀ á dùn fún towó tọmọtọmọ ni àtàlàfíà ìkúbalẹ̀ ọ̀rọ̀. Ìwọ lọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ìwọ lọmọ, mo kì ọ lọ sílé àbárẹ tààràtà bá o. Wọ́n kí ẹ lọ sílé bàbá rẹ o, Airatu Àjàyí Ọ̀nàbúlé, mo rohun kejì mi, ọ̀rẹ́ mi rùrùn bí àkún, ọ̀rẹ́ mi rùrùn bí ṣẹ́gi ìlẹ̀kẹ̀, mo kì ẹ lọ sílé bàrẹ o bí àṣà Ìjẹ̀bú. Ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alówó ìṣẹ̀ǹbáyé, ọmọ alówó dọ́là kóyìnbó tó dé. Òyìnbó dé tán, owó dọ́là pọ̀ sí rẹpẹtẹ ni. Ọmọ onímọ̀dí ànádòru, ẹni fi ọjọ́ ọjà tirẹ̀ dájọ́ mẹ́ta kébi ó má bàa pa àwọn ọmọ rẹ̀. Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka, ìwọ lọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, ọmọ aníṣu nílé kò sọ́bẹ̀, ọ̀bẹ tó wà ó búbọ́, ọmọ alóko sìkà okòwò, ọmọ alóko gbàbẹ̀rẹ̀ léka, ọmọ ṣówọ̀ aṣòkété, ó ṣòkété sílé bàbá rẹ̀. Mo rí ẹ lọ́dún yìí o, màá tún rí ẹ lọ́dún tó ń bọ̀ nínú owó, ọmọ, àìkú, baálẹ̀ ọ̀rọ̀, Airatu Àjàyí Ọ̀nàbúlé. O ò ní bá wọn jó mùkúmùkú láì rílù, o ò ní dídàkudà, wàá rówó ná, wàá róde já, wàá jèrè ọmọ, wàá jèrè ọkọ, kólókóló burúkú ayé ò ní lù fún ọjọ́ o. Long life and prosperity to you. Hip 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 hooray, love you.